àwọn àlàyé tí wọn fi ń ṣe wáàsí wáàsí tọlá tánàbí yusuf ó ṣe fáwọn méjèèjì yọ wá lágbára ju ti òní ìlọ àwọn wa kúkú wá sọjú abẹ ní èkó fún wa pé ẹlẹbọ lẹyìn sẹmùkú lẹẹkan wọn ń tàdámà pé ní tàrọkìtù mílíọ̀tà kọ́wọ́ mi láyé omi nùún nàbílẹ̀ wọ́n ń bèèrè àfihàn tí wọ́n ń ká ṣùgbọ́n nítọ̀lá ọ̀là mọ́lẹ̀ fún ìjókòó tẹ̀fṣìr làwọn máa ti ṣàlàyé tẹ̀fṣìr a máa túmọ̀ quran a sì máa kí quran níbẹ̀ ó yàtọ̀ síjoko àwọn tí wọ́n pè ní tẹ̀fṣìr tí kìí ṣe tẹ̀fṣìr ó ti fẹ́ dàbí iléeṣẹ́ ìròyìn ajá kan ń bẹ lágége tí ń gbóúnjojúmọ́ bó bá ti jókòó lórí àga rẹ̀ báyìí mọ́jọ ó yà ọ́ lẹ́nu pájá a máa jókòó lórí àga o a sì máa dé fìlà ń gbà mí tó bá ti jókòó lórí àga rẹ̀ báyìí ó bá ti gbó báyìí wọ́n kàn ń pè ní tẹ̀fṣìr ni kìí ṣe kíni kìí tẹ̀ ẹ sọ fún un pé kó tún máa yà bá ṣe ń tu yìí tó bá mọ̀ pé àáfàá lòun lóòótọ́ kó máa yà ká kó tún bá ṣe ń tu kí ni àáfàá fẹ́ máa yà síbi ìtàn ilẹ̀ yorùbá sí kí lọ fẹ́ fi ṣe kí lọ gbà ń bẹ kìí sì lànà ti ẹnu ni ó sì mọ́gán wá ń sọ pé alùsùnà dáná ọba ní alùsùnà dáná wọn sọ pánàbí dáná kan ni wọn sọ mọ pé àfọ gbọdọ máa sún rọba ń jáde wọn bí alùsùnà dáná wọn sọ pánàbí dáná nìyẹn o sọ ẹnu rẹ o sọ ara rẹ o èyí sáfà o ọkàn dàbí oníròyìn lásán ni o àwọn èèyàn fẹ lọ máa wo kọmẹdì lọdọ rẹ ni o wọn wá kéwúwo kéwúlà wà ń tú yìí tí wọn náà bá lè tu ti ẹ bọra rẹ ìtàkà wúwọ kọ fáyà bí ó ṣe ní ha ọ léyìn àmà wò kó o túmẹ àwò bó ṣe túmọ rẹ abẹlẹwọn ọba gbogbo ẹyin tọlọ ti sílẹ kan ọpọlọ yín tẹ ti mọ pé aláìmọ kan lajá ti ń gbó lágége nù adúpẹ fún yín o ẹ má lọ gbọ ọmọ o ẹ sì lè máa gbọǹgbọ yẹyẹ ipe ẹ ń sọ kúsọ adúpẹ fọlọrun ọba tó fi wá mọ ọ gbẹyìn olùgbọ wa n tẹ ń pè ní tẹfṣìr oná díẹ díẹ lọrọ arìn hùn bí wọn ṣe túmọ quran nù kìí ṣe kíyàn wá jókòó kọ wá mọ wá pàtàn kọ máa ṣe àlọ àlọ abẹ lọhùn gbogbo ẹni tó ti mọnà ọlọrun mọsọ wánù mọ gbogbo àwọn tí ó mọnà kọ bá wa dáhùn padà ṣùgbọn ọnà wà á kiri dàwa na ani alhamdulilayi rọbẹ àyà tá a kéré òní oní àní kátó ké padà ọlọrun bá sọ pé kọlà lára kíkọ. قبل أن يأتيكما ذلكما مما علمني ربي إني تركت ملة قوم لا يؤمنون بالله وهم بالآخرة هم كافرون.